Hallelujah, hallelujah, hallelujah. Afa pe folu an tori ti o se tori ti anu re duro lai lai. Iti Olorun je ko ye mi nipa rin ajo wa fun awa ti a fe laluyo. Ninu odun yi ni bi pe ogbodo ke sara o. Da ma mu orire wale aye, amo kankan nbe. Tobi pe oba ni o se se ki ogo re ko mo to lowo. Ba pe n te tin lari gan te ba ti wa nipo pe ke mo se baje eyan abi ike gan abi kini kan ibi te ko to pada de o le mo de be o lagba lowo o de bi ti ire ayo re wa ki la gbodo mu dani pe en to fe sori re ogbodo ni iwa re ko si ni inu re amo to ba lori re to ni iwa re to ninu re o se se ko mo sori re o a je pe en ti o ni se lowo to lohun awure ni mo ran se pa ni o fun won to je pe on one as your get ba se so se bi pe the plan of success awon kan lo gbodo ni Daniel inu we Psalm 34 verse 12 to 14 ati 1 Peter 2 verse 23 Matthew 7 verse 1 Proverbs 30 verse 10 to 12 oni won se je olufisun Proverbs 11 verse 13 mo se je olofofo Romans 14 verse 1 to end o le ti ba nje we be ko mo gan ni ti ko je fun ide eye ofe ni lare ofe laluyo mo keke ni kankan mo comment bi ti ba se oba ti Olorun pupo nbe bo si bo mi ma si ton bi ojo oloja nipa lo se ona re ni rere o lo nwa iro de fe kemi re ogun ma le pa ire ma sore ma sanu so mo lorun lati ma so lodada ma si tori anu sanda mewa re nipa na laye re yo gun rege fun iwa rere kun nipa omo ni keji loruko jesu si aye re yo dara o won ni deni e to ni deni abuku ni oruko jesu kristi oluwawa ami ila le pe ni advice for the plan of your success of my success wa sa se yori o.